Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo fi gbólóhùn Ọlọ́run ọba gbólóhùn àpọ́nlé gbólóhùn tó lóore jùlọ. Gbólóhùn tó lóore jùlọ mo fi kí gbogbo ẹ̀yin mùsùlùmí òdodo káàkiri gbogbo àgbáláyé. Ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yè mo fi kí gbogbo ẹ̀yin adáhùn ṣe pátápátá. Ìkí Olúwa, ògo Olúwa, ìbùkún Olúwa. Praise the Lord. Hallelujah. Mo fi kí gbogbo ẹlẹ́sìn Kristẹni káàkiri gbogbo àgbáláyé tẹ́ ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí. Èmi ọmọ ayé náà ní ọmọ ọ̀dọ̀ àgbà ó ní mo tún dé lónìí èmi lẹ́ ò mọ rí èmi lẹ́ ò mọ gbọ́ láṣẹ Èdùmàrè ó àní dàwátì ìkànnì yóò ní dáwóró ó ti ń dá kò ní bàjẹ́ ó ti ń dá kò ní bàjẹ́ mo sì dúpẹ́ lọ́wọ́ yín ènìyàn tẹ́ ń fi nǹkan ránṣẹ́ sí mi àókú béèrè ẹ fi nǹkan ránṣẹ́ sí mi ẹ ṣé gan o mo dúpẹ́ lọ́wọ́ yín iná kò ní tán lọ́wọ́ yín o agbára Ọlọ́run ọba. Ènìyàn mi kí mo bá yín mú wá lónìí mo bá yín mú iṣẹ́ gbẹ̀tugbẹ̀tu iṣẹ́ yìí a lè pè ní gbẹ̀tugbẹ̀tu a lè pè láfọ̀ṣẹ a lè pè ní mọ̀yàn bẹ́ẹ̀ bá sì mọ̀ yín pé àwọn iṣẹ́ yàtọ̀ síra wọn ọ̀tọ̀ ni àfọ̀ṣẹ ọ̀tọ̀ ni gbẹ̀tugbẹ̀tu ọ̀tọ̀ ni mọ̀yẹ̀hùn ọ̀tọ̀ ni èpè ṣùgbọ́n iṣẹ́ tí mo fẹ́ fi kalẹ̀ yìí ó ń ṣiṣẹ́ àfọ̀ṣẹ ó ń ṣiṣẹ́ gbẹ̀tugbẹ̀tu ó ń ṣiṣẹ́ mọ̀yẹ̀hùn gbogbo nìṣe ni gbogbo nìṣe ni ṣùgbọ́n kò ṣiṣẹ́ èpè nìkan bá sì mọ̀ yín pé àyè àsìkò tá a wà yìí ojúbọ ọ̀rọ̀ báyìí kò ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́ a ti wà nílé ayé yìí náà a ti bára wa ń bẹ àwọn iṣẹ́ tó bá sì lágbára báyìí náà èèyàn gbọ́dọ̀ máa ṣe nítorí pé wọ́n ní díẹ̀ ọmọkùnrin ò tó kò wá ṣe pé bóyá kíyàn wá àbẹ́yàn kan ṣẹ̀ wá tàbí nǹkan kan tàbí nìkan fẹ́ fọ́ lágbára lójú ká mọ́ lè ní nǹkan tá fi dìfẹ́ǹdì ara wa bóyá nísìnyí báyìí èèyàn kan wà ó jẹ wá lówó tó bí mo sì máa ń sọ ẹnìkan wà ó gbowó yàn wá jẹ kò sáà ó sáà ṣe gbogbo ẹ̀ tá a bá lo àfọ̀ṣẹ yìí a lè lò láti fi gba owó kódà kéèyàn má jẹ wá lówó kárí kó láhùn nínú ẹbí ó láhùn ní fúnnu fámílì ó wà nílùú òyìnbó ni ẹjá pè lórí fóònù ẹjá fi bá sọ̀rọ̀ yóò sẹ́ndì owó náà fún wa ọlọ́ọ̀bínú sí èèyàn tó bá láhùn yóò fi nǹkan gbowó lọ́wọ́ ẹ̀ náà ni kò sì jẹ́ náà kì í ṣẹ̀ṣẹ̀. ká má fa ọ̀rọ̀ gùn mo fẹ́ ká dìde ká ṣe iṣẹ́ yìí kẹ́ bá mi tẹ́sítì ẹ̀ wò kẹ́rí pé gbígbàdúrà ó ń bẹ nínú iṣẹ́ náà kẹ́rí pé gbígbàdúrà ó ń bẹ ní inú iṣẹ́ náà kí ni tí ẹ lọ bá mi wá alákàn odò ẹyọ kan tó jẹ́ tòòjọ́ tàbí tí nǹkan ara rẹ̀ tó pé pérépéré ẹ bá mi wọ́ ọ̀gà ìbílẹ̀ tó náà jẹ́ ààyè ẹ bá mi wọ́ pọ̀ lọ́kàn náà tó náà jẹ́ ààyè àǹdẹ́rí pípọ́n tó náà jẹ́ ààyè ẹ wá wá ewé àtẹ́wọ́gbà ẹ fomi ṣà òkú omi ṣà òkú ẹ fi gún ewé àtẹ́wọ́gbà yìí ẹ wá fomi ṣà yìí ẹ fi po ọṣẹ yìí dáadáa ẹ wá wá èwo màálù tó tóbi níwọ̀nba ẹ kọ́kọ́ fi alákàn ẹ fi tẹ́lẹ̀ ẹ fọ̀gá lé lórí ẹ fọ̀pọ̀ lé lórí ẹ fọ̀darí pọ́n lé lórí omi àtẹ́wọ́gbà tí a ti gún wakọ̀ mọ́ ọṣẹ yìí ẹ wá fi dé ẹ fi kì í mọ́bẹ̀ dáadáa ẹ fi kì í mọ́bẹ̀ dáadáa tí wọ́n ti fi kì í mọ́bẹ̀ dáadáa ẹ wá mú ẹ wá má sọ pupa ẹ fi lé lórí ẹ fi dí etí rẹ̀ ẹyẹ ènìyàn mi iṣẹ́ yóò ṣe máa gbé sí inú ilé tàbí gbé káàkiri ibi táwọn yóò ti lọ máa ṣépè
tàbí ṣe kankan ní fọwọ́ ara wa síra wa o. Èèyàn máa lo iṣẹ́ yìí fún ṣọ́ọ̀ṣì gan, èèyàn máa lò èèyàn máa lò gan. Òun sì ṣe àfọ̀sìn iṣẹ́ Olúgbóhun ṣe gbogbo iṣẹ́ ní ṣe gbogbo iṣẹ́ ní ṣe èèyàn máa lò. Tí wọ́n fẹ́ lo iṣẹ́ yìí bó la ṣe ń lò bó ni a ṣe ń lò. Ẹ̀yin ènìyàn mi, ẹ bá mi subscribe sí ibi iṣẹ́ yìí, kẹ́ sì bá mi like ẹ̀. Elédùmarè ní padà lẹ́yìn wa. Bó lẹ ṣe lò ẹ máa bá ń fa hàn kàn, ẹ ṣàṣepọ̀ orí àfa kàn lẹ́ẹ̀mẹ́ta láti kàn ní ẹ fa hàn kàn lẹ́ẹ̀mẹ́ta. Wà ní wípé àṣì alákànní alákàn fi ń pọnmi sí ilé rẹ̀, àṣì ọ̀gá lọ̀gá fi ń pàṣẹ fórìṣà òkè. Bí ọ̀pọ̀lọ́ bá dún ní padù, ẹgbẹ́ rẹ̀ ń gbá ni. Àṣẹ aláàmù ní fi ń dúró lára ògiri. Gbogbo tí èmi lágbájá bá wí lónìí kó di àṣẹ. Àtẹ́wọ́gbà ló ní kí ẹ gbà. Ìgbẹ́ ńlá bà ní titi màálù. Tó bá ti pe gbólóyè tẹ́ ẹ fi pàṣẹ tó bá wù yín, ẹ fi bú nǹkan tó bá wù yín. Ẹ má fi ṣèkà, ẹ dákun. Mo fọ́ Ọlọ́run bàbá yín, ẹ má fi ṣèkà. Ẹ má fi gbéyàn ṣépè. Ẹ má fi wùwà lọ́nà àìtọ́, ẹjọ́ mo bẹ̀ yín ni. Tó bá ṣẹlẹ̀ tán, èmi tí mo fi ṣẹ́kalẹ̀ orí mi lẹ́sẹ̀ rẹ wà, ẹjọ́ mo bẹ̀ yín ni o. Apá lómi ni kò ní fi iṣẹ́ ilé ẹ̀pẹ́ tán, ṣùgbọ́n ẹjọ́ tẹ́ bá ti lo kíní náà, tẹ́ bá ti fi ṣe nǹkan tẹ́ fẹ́ fi ṣe tán, ẹ mú epo pupa, ẹ mú òun lẹ̀rọ rẹ̀, ẹ mú epo pupa, ẹ mú. Ìyọ̀mọ́ yín náà ni ọmọ ọ̀dọ̀ àgbà, ẹ subscribe, ẹ like. Tẹ́ bá ti subscribe, kété tí n bá ti fi iṣẹ́ mi kalẹ̀, yóò ti gbé mẹ́sẹ̀jì wá fún yín pé lábọ́yá ti fi iṣẹ́ kalẹ̀. Ẹ̀yin náà lè jẹ àǹfààní ẹ̀. Ire o, ó dìgbà.